ìkan parapọ̀ wọ́n máa lé o. Adeleke Gbọ́lágadé àti Ọlájùmọ̀kẹ́ Adémọ́lá Adétúnjí parapọ̀ wọ́n dá ọ̀kan. Ẹ̀rí òní ní àyájọ́ ìgbéyàwó wọn. Òní ló pé ọgbọ̀n ọdún tẹ́ ẹ ti ń bá bọ̀. Èyí tẹ́ ẹ ti ń bá bọ̀ ìfẹ́ yín ò ní kú o. Èṣù oníyà yín lágbára Elédùmarè ọba. Ẹ bára yín pẹ́, ẹ ti bí su, ẹ ti bí wálẹ̀, ẹ ní fojú sunkún àwọn ọmọ ẹ̀yìn. Lónìí òní tẹ́ ẹ pé ọgbọ̀n ọdún o. Màmá àti bàbá Olúwa ti fẹ́ náà nìyẹn mi ń pẹ́ lọ́wọ́lọ́wọ́. Màmá àti bàbá Olúwa yàn mí fẹ́. Ẹ mọ gbóhùn ẹnu mi, ẹ rí bàbá àti ìyá ìfẹ́ Olúwa. Ẹ níròǹgbẹ́ sọnù yóò ṣèbí ọmọ lágbára lọ́wọ́n ọba. Ó ti wáyé o. Èmi fẹ́ kó Oriki bàbá tẹ ẹ̀yìn tó bí yín lọ́mọ. Mo fẹ́ kọ́kọ́ kí ọkọ náà Adeleke Gbọ́lágadé o. Ìbàdàn níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀. Ìbàdàn oníbánisọ̀rẹ́ ìrànní lọ sójú ogun. Ìjàgbóró ní ìjà gbogbo Ìbàdàn. Ọmọ agbọ́ sásá mọ̀sá Sẹ́túndé ilẹ̀. Ọmọ agbọ́ yàyà mọ̀yà òkè kúlú tún tẹ́ ti bọ̀ sábà rí. Igbó sùúrù ní bàbá yín ti ń bológun. Ológun oníkàrẹ́ o, sábàrí ò kọjá. Bó bá dijọ́ ọjà ẹ̀ránṣẹ́ pọ̀ sábàrí, tó bá dijọ́ ààrẹ ẹ̀ránṣẹ́ pọ̀ ológun. Ìbàdàn ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá olódò ògbó kẹrìnkẹrìn lójú ogun ni owó kẹgbẹ̀rẹ̀ bí ìjà. Àgbàlá Ògúnmọ́lá ti wá tó kòkò ó sáré. Àgbàlá Ògúnmọ́lá dóko ojókòó bàbá lò ní ìlọ nílé bàbá tó bí yín lọ́mọ. Ìbàdàn ooo. Ìbàdàn ẹ̀mẹ̀sì ọgọ́ ẹ̀gbọ́. Ẹlẹ́yẹlé lomi títẹrú tọmọ láyé pọ̀ ń mu. Àṣejì rẹ̀ omi àbùmùbùwẹ̀ nínú ilé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ọmọdọ́gbọ́yọ̀ kẹ́ mọ̀ gbóhùn ẹnu mi o. Ọmọdọ́gbọ́yọ̀ kẹ́ o. Adeleke Gbọ́lágadé ọkọ̀ Ọlájùmọ̀kẹ́ mọ̀ gbọ́ mi náà. Ẹ̀sà ògbé ológbòjò ló lẹ́yìn. Dọ́gbọ́yọ̀ kẹ́ ọmọ oníkẹ́ yín gbẹ̀dẹ̀. Oníyàn òjò, ọlá yàn òjò, iwájú yàn òjò, ẹ̀yìn yàn òjò nínú ilé àwọn bàbá tẹ̀yìn. Ọmọ ológbòjò iwájú ológbòjò ìgbégún ni, ẹ̀yìn ológbòjò ìgbégún ni, òsì ológbòjò ìgbégún ni, ọ̀tún ológbòjò ìgbégún ni. Egún mẹ́fà lọ́gbìn, kí ni ṣe tó bí ìlú máa wo? Bàtà lódì mẹ́fà nígbàlẹ̀, àní èmi ní ṣe tó bí yóò máa wo. Ẹ rí ewu tí mo wà tó gbọ́ ẹ̀ wá ṣe gúngún bó ti lù kára bí àjèrè. Ìbàdàn ooo. Ọmọ rọ́lú owó ọmọ rẹ́gùn fìmọ̀ tẹ́lẹ̀ ọkọ̀ òjò làárọ̀ mi wẹ̀ nílé àrọ́lú. Ó ti wádìí ilé Ọlájùmọ̀kẹ́ olórí ilé ayádèrè lọ́dẹ̀dẹ̀ ọkọ̀. Adeleke Gbọ́lágadé ṣe bó náà ni mò ń pẹ́ lọ́wọ́lọ́wọ́. Ilaje ooo. Àbàtàbùtù omi nìlàjẹ́ gbèsè yẹn nílé yín. Ẹ̀yin lẹ́lẹ́ kan, ẹ̀yin lẹ́lẹ́ dé. Ọmọ Ilaje ọmọ mọ́jà pátákótó náà nìyẹn èmi ń pẹ́ lọ́wọ́lọ́wọ́. Ọmọ adìẹ rán lọ́wọ́ ṣèbí ọba náà nìyẹn èmi kí lọ́wọ́. Ilaje lónìí mo rí ìbà lọ́dọ̀ àwọn bàbá tó bí yín lọ́mọ. Ọmọ sẹ́bẹ̀ bí rí ọmọ apọ́lọ́kọ́ bí òyìnbó ọmọ gbóhùn ẹnu mi. Ọmọ lẹ́yìn oṣù mọ́ fara sí. Ayé máa kúgbe. Ẹ̀rí Ọlájùmọ̀kẹ́ o. Ọlájùmọ̀kẹ́ Adémọ́lá àti Adétúnjí.
gbé ègbèjọ. Ìyá àfin Afọlákẹ́ ló rán mi wá o. Àwọn àǹtí bàbá mi Olúgbé Ìgàjà yé pé àwọn náà pé kí yín kú oríire wípé pọ́gbọ̀n ọdún tẹ́ ti ṣe ìgbéyàwó yín. Wọ́n wá sọ wípé èso níyà yín ẹ bára yín pẹ́ ẹ ní mọ̀ọ́sì ẹ ní mọ̀ràn ìnira lágbára Ọlọ́run ọba. Virginia ní USA tẹwà tẹgbẹ́jà yóò bá ẹ kéré oko wálé lágbára Elédùmarè ọba lágbára Ọlọ́run ọba ẹ ní mọ̀ọ́sì ire lójú owó rí ṣẹ̀kẹ̀rẹ̀ òkè bá wọn lọ sóde bànújẹ́ ẹ ní rí bànújẹ́.